Àbíọ́dún kú oríire ọmọ Adéyínká kú oríire o àṣeyí ṣàmọ́dún o Àbíọ́dún kú oríire ọmọ Adéyínká kú oríire o àṣeyí ṣàmọ́dún. Ọláyẹmí ọmọ Elédùmarè mo dé o mo dé bí mo ti ń dé o mo rí bàbá mi ẹrù jẹ̀jẹ̀ apáta ayérayé tí ń ṣe bí sáàdì gbogbo ayé o kìkìdá ọlá o pèrègèdè ògo àkọ́kọ́ àti ìgbẹ̀yìn alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn arábàrìbí ọba mi àgbàlagbà oyè ọba tó ní mí tó fún mi lóhùn ẹni tèmi gangan o Ọláyẹmí ọmọ Elédùmarè ló kọ mi mo dé bí mo ti máa ń dé Àmínà Adéyínká ló gbé mi wá bí ó ní òní gangan lọ́jọ́ bí olólùfẹ́ òun ó ní Ọláyẹmí ọmọ Elédùmarè òní gangan lọ́jọ́ bí ìfẹ́ mi olówó orí mi bàbá àwọn ọmọ mi ẹni bí ọkàn mi ó ní bá mi kí kó o bá mi kí dáadáa o ó ní kí bí ológun ẹrú ó ní kí bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o ó ní pé bọ́ tí ń pọ̀ baládé o ó ní pé bọ́ tí ń péjọyè láàfin o lẹ́ o Àbíọ́dún Adéyínká o òkú ọjọ́ bí ó ní ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba aya rẹ̀ ló rán mi sí ọ ó ní pé ọdọọdún ní ìsàpòrúwé o ọdọọdún sálẹ̀ wa máa ń wà o ọdọọdún ló máa wà nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ ọrọ̀ àtàláfíà tó pọ̀ bàbá Gideon sóńgbòhùn lẹ́nu tèmi gangan bàbá Sarah ìwọ ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́ o bí mo ti kí ọmọ jẹ́ mi ní gbèjègbèjọ ilé ló bá wà òwòdì ẹ̀yìnkùlé ló bá wà òwò kankan lé o Ọláyẹmí ọmọ Olódùmarè ló kọ mi aya rẹ̀ ló gbé mi wá ó ní kí ọ ó ní pé happy birthday to you o Èkó àkété ni bàbá rẹ̀ o ọmọ ìlú ọgbọ́n ọmọ arómi ìsàlẹ̀ gbẹlẹ̀gbẹ̀ ńlẹ́ o máa wọlé mọ́ rọra o ọmọ alágbálúgbù omi o ta ló sọ pé kò sómi ní ìlú Èkó ẹ bá mi bí wọ́n ẹ níta ló làbàtà bútú omi kómi ẹ bá mi bí wọ́n ẹ níta ló làbàtà bútú odòkodò afẹ́fẹ́ tó nípọn ń bẹ nígbèrè òkun fàájì tó nípọn ń bẹ nígbèrè ọ̀sà òòṣà ní ẹsẹ̀ o ẹ mọ̀ ọmọ ṣẹ́kù tèrè òòṣà máa gbòòbí òkú tèrè á máa borí ọmọ Èkó àdélé o ìlú tẹ́ ń géré tí sáré jẹlẹ́sẹ̀ méjì lọ o ó yá ká lọ sẹ́gbà ilé tí ìṣèlú màmá tiẹ̀ gangan ilé o ọmọ Lisa bí agbòǹgbò àkàlà ọmọ ìrìnjogún ọlá o ọmọ ìrìnjogún ọlá o ọmọ Ẹ̀gbá Aláké o ọmọ Aláké Jọbí o ọmọ Òrò lọ́ọ̀ta o ọmọ Òru là ń ṣèkà ẹni bá ṣèkà lọ́sàn-án o ìyẹn ò ní ìfarare lọ o bí wọ́n ti ń ṣe lẹ́gbàá ilé sani wọ́n ṣe ní Mẹ́kà wọ́n gàràfà ní Mẹ́kà o wọ́n wá ń gòlù mọ́lẹ́gbàá lé o wọ́n mú mi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà wọ́n mọ̀dọ̀ ògùn lẹ́ẹ̀bá ilé o ilé o ọmọ ìrìnjogún ọlá ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba ọdọọdún ló máa wà nínú owó nínú ọlá ọlọ́dún máa ń mọdún ẹ̀ lọ́dún ògòǹgò àmọ́ tí ẹ látọ̀ o oyin máa mọ̀ tí ẹ nínú àfárá bó o ti mọdún ẹ lọ́dún àsọpọ̀dún láyé lágbára Ọlọ́run ọba aya rẹ olólùfẹ́ rẹ ló ní pé happy